back. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Mo kí bàbá wa Bánjí Akíntóyè. Mo kí bàbá wa Sunday Igboho. Bàbá mi Koiki, mo kí yín o. Àdúrà gbogbo ó gbà. Olúwa Elédùmarè á gba ilẹ̀ Yorùbá fún wa ní pẹ̀lú ìrọ̀rùn. Ẹ dákun, ṣèjọba ológun ńlá wa ni àbí ìjọba tiwantiwa? Ìjọba tá a wà yìí, ìjọba ológun lèmi kà kún. Kí ló dé tó yẹ pé tí bá ń dùn àwa èèyàn tá a bá sọ jáde àwa ọmọ aládé, kí ló dé tó yẹ pé ìjọba ò fẹ́ gbọ́rọ̀ wa? Kí ló dé tó yẹ pé wọ́n tún wá mú wa pé ká má sọ̀rọ̀? Ala fẹ́ kúrò nínú Nàìjíríà ká máa lọ sílẹ̀ Yorùbá. Kí ni ń fa wàhálà? Kí ni ń fa jàngbọ̀n tẹ́ ẹ jẹ́ ká lọ? Ẹ̀yin olóṣèlú ẹ dẹ̀ máyé kankan bí ẹni tí ò ní kú. Ẹ rántí pé ọjọ́ kan lẹ máa sùn. Ẹ rántí pé ọjọ́ kan lẹ máa sùn. Gbogbo tẹ́ ń kó jọ, àrọ́mọdọ́mọ yín kọ́ ni ó jèrè rẹ̀. Torí ẹ̀